mo kí gbogbo àwa Yorùbá nation ìjẹ agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa no going back. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akí gbogbo wa akú gbìyànjú akú kó lè dá Ọlọ́run bá Allah ajẹ́kó dá fún wa inshallah rahman. Olóyè Sunday Igboho Ọlọ́run bá yọ wọ́n níwọ̀n Al-Qur'an Karim. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o owó bàbá àdámì yo mẹ́sàyà mẹ̀kúnnù ni Jésù àsìkò tiwa nìyẹn ànábì mọ́mọ́ àsìkò tiwa nìyí o àtiwọ́ tó fẹ́ o owó bàbá àdámì yo ìránṣẹ́ Olúwa ni àkàndé èèyàn ni ẹkùn tágìrì gbéra ẹni jà ni à ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú gbogbo ara wájú tún ń pẹ́rú kílẹ̀ yìí o bàbá àdámì ni ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn balẹ̀ ẹ̀jẹ̀ ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn daṣẹ́ rú ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn bà gbogbo nǹkan ẹ̀ jẹ́ ó sì ń sọ pé no going back kí o owó bàbá àdámì o gbogbo ọmọ Yorùbá ń ṣe lédè lẹ́yìn yẹn orí bá wà ṣó ẹ̀ dé kó o dé wá bá wà láyọ̀ o gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́ kọlọ́mbà wá dá padà ó àdìpèlé re ọmọ má kú mọ́ ẹ lójú o kàyà má kú mọ́ ẹ lójú àwa ta ní ìfẹ́ rẹ ó káwa gan máa yàn kú mo kí gbogbo àwa Yorùbá nation ìjẹ agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ wọ́n tún ń rẹ́ wa tà wọ́n tún ní kán máa pa wá Ọlọ́run dákun wá gbà wá o wa ò lẹ́ni tá a lè ké pè mọ́ ìwọ lórúbọ tó lè bá wa ṣe Ọlọ́run wá ṣe ìfún wa o ká lékún ọpẹ́ o làkọlọ. ọmọ rẹ nílùú alágbàdo òde ọmọ atapẹtẹ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò síná ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀ rẹ kí ló dé Ìgbòho mọ̀ rẹ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀ rẹ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àgí ọmọ Yorùbá lápapọ̀ ti. And a very good afternoon and welcome. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ ti láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò tí à ń bá lọ lójoojúmọ́ nípa òmìnira orílẹ̀-èdè Nàìjíríà tí a fẹ́ kúrò nínú ẹ̀ láti lọ sí ibi tí wọ́n pè ní orílẹ̀-èdè míì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ni à ń kí bá ṣe ń kí yín nílé à ń kí gbogbo àwọn tí wọ́n wà ní location 9 mò ń bọ̀ ẹ má bínú
mo kí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo kí wa lọ́bìnrin, mo kí wa lọ́mọdé, mo kí gbogbo ẹ̀yin ìyá wa, bẹ́ẹ̀ là ń kí ẹ̀yin bàbá wa. A kí bàbá wa alànà Professor Banji Akintoye fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe ní ìlú Benin Republic. Wọ́n kó àdúrótì gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni àdúrótì bàbá wa Igboho Òòṣà. Àwọn kan ní kí n máa bá wọn pè ní ìmọ́lẹ̀ Yorùbá nítorí pé ìmọ́lẹ̀ ló jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Orúkọ tèmi a máa jẹ́ Ọláyọmí Kóìkì, tí mo tún jẹ́ agbẹnusọ fún bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo tí bá sọ pátápátá òun ni èyí tí ẹ fẹ́ gbọ́ tí ó máa jẹ́ authentic, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a máa ṣẹlẹ̀ lólúkálùkù a máa sọ là á máa gbọ́ lọ́tún lósì. Nígbà míì a máa fa ìrẹ̀wẹ̀sì sí ọkàn ọmọ Yorùbá níbikíbi tẹ́ bá wà. Àmọ́ ẹ jẹ́ kí ọkàn wa kó túbọ̀ balẹ̀, nítorí pé iṣẹ́ takuntakun tí gbogbo ẹgbẹ́ ń ṣe àti àwọn ìlànà tí bàbá wa Professor Akintoye tó fi di pé wọ́n relocate lọ sí Benin, ẹ rí pé tí kò bá nídìí obìnrin ò kì í jẹ́ kó mọ́lú. Torí pé nígbà tí bàbá wa Akintoye ti gbéra tó ti lọ sí Benin Republic, iṣẹ́ ti ṣeé ṣe náà nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń fi àdúrà tẹ́ ti fi ń wọn gbogbo ọmọ Yorùbá kó tẹ̀ tó di pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní July 1st lọ́dọ̀ bàbá wa Chief Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ náà ni a ti ń gbé ìgbésẹ̀ lọ́tùn lósì nípa awareness, nípa báwo la ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà. Ẹ dẹ̀ rí pé bí bàbá wa Akintoye ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé kò ní síjà tá a máa fi gba Yorùbá nation, pé torí pé ìjà ò ní ṣẹlẹ̀. Lótìtọ́ lódodo àwọn ìjọba Nàìjíríà wọ́n ti gbéjà wá sí orílẹ̀-èdè wa tá à ń pè ní ilẹ̀ Yorùbá. Ìdí tó dẹ̀ ṣe gbéjà wá ni pé orílẹ̀-èdè yẹn òun ló fẹ́ gbà kúrò lọ́wọ́ wa. So n tí àkọlé ètò ti tẹ̀sán yìí tí ẹ bá lọ kà á, ẹ rí pé ó dá lórí bàbá wa Ìgbòho, ìmọ́lẹ̀. Òun ni ìmọ́lẹ̀ nítorí pé lẹ́yìn ìgbà tí bàbá wa Akintoye ti ṣáde tí wọ́n jẹ́ ká mọ̀ pé ìran Yorùbá wà nínú wàhálà, ìran Yorùbá ó wà nínú ìlà ìlò, bá a bá dẹ̀ tètè kúrò nínú ẹ̀, ó ṣeé ṣe pé nǹkan á máa pẹ́, á dẹ̀ bàjẹ́. Ìyẹn ló ṣe lọ sí UNPO. This was ní 2019 láti lọ gbé àwọn ìgbésẹ̀ kankan. Àwọn ìgbésẹ̀ yẹn nígbà tí wọ́n gbé ní 2019, ariwo yẹn lọ díẹ̀ ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ àwa náà tí à ń tẹ̀lé wọn lẹ́yìn la fi bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé ohun tí bàbá wa Akintoye tí wọ́n gbé kalẹ̀. Lótìtọ́ lódodo ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ń gbé ìgbésẹ̀ náà tẹ́lẹ̀ lórí bá ṣe kúrò nínú Nàìjíríà, bọ̀ nítorí pé Nàìjíríà gẹ́gẹ́ bí ìlú kan tí wọ́n máa ń control media, in tí ẹ bá gbọ́ nínú media Nàìjíríà, ìmí máa jẹ́ òtítọ́, ìmí máa jẹ́ irọ́, ìmí máa jẹ́ in tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ sọ àbí in tó fẹ́ jẹ́ kọ́ kọ. Ọ̀rọ̀ mi ò yé yín. Media Nàìjíríà ó yàtọ̀ sí media ti àgbáyé níbi tí wọ́n ń pè ní advanced country, nítorí pé majority àwọn journalists tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun nílé, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ìta jẹ ìta mu ó ti jẹ́ kí wọ́n sọ òtítọ́ nù. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń torí pé gbogbo ń tẹ́ bá kà nínú mídíà Nàìjíríà àti tó jẹ́ òtítọ́ àti tó jọ́rọ́, ìmíì á lè fẹ́ fúnyàn ní hypertension díẹ̀, nítorí pé báwọn ṣe máa gbé kalẹ̀ bó ṣe wù wọ́n nìyẹn, nítorí pé àwọn fẹ́ tajà, àwọn ọ̀dẹ̀ kí wọ́n ṣe fẹ́ gbé kalẹ̀. Àwọn ò need láti ṣàlàyé fúnyàn kankan lórí tó bá kọ, nítorí pé bó ṣe fẹ́ kọ yẹn bẹ́ẹ̀ ló ṣe wù wọ́n láti kọ. Tá bá ń sọ̀rọ̀ àwọn journalist tó jẹ́ gbòógì, àmúdélégí wá
ẹ rí pé Délégiwá Babangida pa Délégiwá nítorí pé kò fi jẹ́ kó sọ òtítọ́ mọ́. So ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe ó bẹ̀rẹ̀ láti ta kó tó di pé ó wá sínú ilé. Ẹ rí pé nígbà tí wọ́n rìnrìn àjò yẹn wọn ò báyàn kankan sọ pẹ̀lú àwọn tí wọ́n jọ gbé ìgbésẹ̀ yẹn, òun ló fi di pé wọ́n lọ sí UNPO. Àmú yín kọ́kọ́ lọ sínú UNPO yẹn fáfàní àwọn tó bá ti gbàgbé pé ibo gan ni a ti bẹ̀rẹ̀ sí ń sọ pé a tẹ̀ ní àwọn tí a lè fọkàn tán pé bí wàhálà bá tẹ̀ ṣẹlẹ̀ a kì í mọ̀ nítorí níta gbé dání kò ń ṣe àdúgbò la fẹ́ gbà, a fẹ́ kúrò nínú ìlú kan ni, àwọn kan dẹ̀ wà nínú ìlú yẹn náà wọ́n fẹ́ nǹkan tí a fẹ́ yẹn, àwọn kan wà nínú ìlú yẹn àwọn ò fẹ́ ìgbésẹ̀ tí à ń gbé. So bí yàn bá dẹ̀ ti lọ sí international community láti lọ fẹjọ́ sùn, international community náà máa ń fáwọn èèyàn náà ní protection yẹn kọ́ ó máa ń wá ní oríṣiríṣi. Ìdí tí mo ṣe ń mú àlàyé yìí wá ni pé kó lè yé wa dájú pé in tí a gbé dání àti in tá à ń sọ̀rọ̀ lé lórí bó bá wọn ìjọba Nàìjíríà àbáwọn tọ́jọ wà nínú ẹ̀ kó máa lépa wa, international community náà ní in tó ń pè ní àbẹ̀wò láti gbé yẹ̀wò pé ǹjẹ́ tòótọ́ ni wọ́n fẹ́ pa yín, ǹjẹ́ tòótọ́ ni wọ́n fẹ́ lé yín pa. Tó bá dẹ̀ ti ní pé ó ní òdodo nínú ẹ̀, ìjọba àgbáyé ó ti náwọn nǹkan kan tó máa sọ fún ìjọba Nàìjíríà pé ẹ lè gbé àwọn ìgbésẹ̀ yẹn o, ẹ lè gbèrú ọwọ́ bẹ́ẹ̀ yẹn nítorí pé kò wà allow níbi tí ayé dé nísìn. Lótìtọ́ lódodo ìjọba Áfíríkà wọn kì í gbọ́ wọn ò dẹ̀ ń gbà. Bí ìjọba àgbáyé bá sọ fún wọn pé kó má ṣe nǹkan kan, nǹkan tó ní kó má ṣe yẹn ló máa ṣe, nítorí pé tí bá ń mú yín rántí ti UNPO yẹn òun ni ẹ̀ ń rí ní iwájú yìí. Ẹ rí pé átíkù yìí 2020 ni wọ́n update but 2019 ni kódìmà tí wọ́n sì ń jẹ́ Yorùbá World Congress a dẹ̀ sọ fún wọn pé kán bá wa jẹ́ kí wọ́n upgrade ẹ̀ kó lè jẹ́ orúkọ tó reflect ní tá à ń jẹ́ nísìnyí, ìyẹn àwọn ìlànà ọmọ Oòduà. So màá bá àwọn bàbá sọ̀rọ̀ àti àwọn tó jẹ́ ẹgbẹ́, nítorí pé ẹni bá lọ sí bíbá nísìnyí tó bá sì ń rí Yorùbá the Yoruba World Congress kì í ṣe Yorùbá World Congress mọ́, ìlànà là ń jẹ́. So ìdí tí mo ṣe fẹ́ kọ́kọ́ mú àlàyé yìí wá ká tó lọ sórí ọ̀dọ̀ bàbá Ìgbòho ni pé kí àárín yẹn lè yé ọmọ Yorùbá dáadáa, nítorí ẹlòmíì tó bá rò pé àwọn pépà Nàìjíríà máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí mi ṣe ń sọ yìí á jẹ́ pé in tó bá kà yẹn ẹ kà fún hypertension lásán ni, but in táwa bá ti sọ ká ti ṣe analysis ẹ̀ tẹ gbọ́ lẹ́nu wa àti pé tẹ tún gbọ́ lẹ́nu tèmi gẹ́gẹ́ bí agbẹnusọ Ìgbòho Òòṣà tí gbogbo yín mọ̀ ní ìmọ́lẹ̀ Yorùbá. Lẹ́yìn tí bá sọ níbí in tó bá wù yín ni kẹ́ tún lọ gbọ́, kò sí nǹkan tá a máa ṣe sí yẹn, nítorí pé àlàyé tá a bá ti ṣe níbí àlàyé tí ó dán mọ́rán ni, àlàyé tí ó yẹ kẹ́ gbọ́. Èyí tí a fẹ́ jẹ́ kẹ́ gbọ́ ní láti gbọ́ ní àsìkò tí ní láti gbọ́. Èyí tẹ́ bá fẹ́ gbọ́ à á sọ fún yín, torí pé gbogbo nǹkan kan náà la máa sọ lórí ètò. Ẹ jẹ́ ká padà sí orí átíkù yìí, màá kà díẹ̀, but bí ṣe sọ tẹ́lẹ̀ bàbá lọ sí irú bàbá wa Comrade Victor Taiwo, wọ́n ti ń sọ̀rọ̀ Yorùbá máa dá dúró, kò sí mídíà Nàìjíríà tó gbọ́ wọn. Ó ṣe wá jẹ́ lásìkò yìí tí Ìgbòho sọ pé òun fẹ́ gba Yorùbá nation pẹ̀lú bàbá wa Professor Banji Akintoye. Bàbá Akintoye ni àwọn ni leader tí wọ́n jẹ́ self-determination leader. Ìgbòho náà wà lábẹ́ bàbá Akintoye, nítorí pé tí bàbá Akintoye ò bá jáde ó ṣeéṣe kí èmi má sọ̀rọ̀, ó ṣeéṣe kí Ìgbòho má gbọ́ mi nígbà tẹ́mi lọ ń ké nígbà tó pa Tolúlọpọ̀ Arótilẹ̀. Ẹ ti rí bí ọ̀rọ̀ yẹn ṣe rí, nítorí pé irú bàbá Comrade Victor Taiwo tó ti ń sọ Nigeria media ò dá sí. Kí ló wá jẹ́ kí Nigeria media ṣe ń dá sí? Nítorí pé Ìgbòho ti wà involved. Ìgbòho dẹ̀ jẹ́ nǹkan tí ẹni bá náà wọ̀n mọ Ìgbòho ní gbogbo Nàìjíríà á kù díẹ̀ káàtó, nítorí pé akíkanjú ni. Gbogbo nǹkan tó ti ṣe tá bá plẹ̀ sẹ́yìn á rí pé wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. So ìyẹn ló jẹ́ kí àwọn pépà Nàìjíríà kan ní interest díẹ̀ sọ̀rọ̀ Yorùbá nation.
ẹ lọ wo ohun tí Comrade Victor Taiwo ti fi ń sọ̀rọ̀ látijọ́ yìí èyí tẹ́ ẹ̀ bá ọmọ tó ń pè ní Comrade Victor Taiwo ẹlòmíì ò tẹ ẹ̀ mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ nítorí pé Ìgbòho dàbí ẹni tí ó ti overshadow gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nítorí pé òun jáde tán ó fi gbogbo ara ẹ̀ sílẹ̀ bọ́ Comrade Victor Taiwo náà fara wọn sílẹ̀ for decades làwọn ti wà lẹ́nu Comrade Victor Taiwo for decades làwọn ti wà lẹ́nu ọ̀rọ̀ a máa gba Yorùbá nation a gba Yorùbá nation mò ń bọ̀ ẹ ṣe sùúrù mo fẹ́ mórúkọ yẹn jáde ni mò ń bọ̀ ẹ ṣe sùúrù ẹ mọ̀ pé sometime bí wọ́n bá ṣe type nǹkan lórí Google ṣe máa gbé jáde máa fi Yorùbá sí so èyí tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé kódà àwọn ìyá wa kan ti ń tẹ̀lé Comrade Victor Taiwo kó tẹ̀ tó di pé ọ̀rọ̀ bàbá Akíntóyè máa jáde kó tẹ̀ tó di pé ọ̀rọ̀ Ìgbòho máa jáde kó tẹ̀ tó di pé gbogbo àwọn ẹgbẹ́ tó jáde nísìnyí tó ṣe ń sọ pé àwọn Yorùbá nation là ń ṣe kíní kan ló ṣe Comrade Victor Taiwo ti wà lẹ́nu ẹ̀ ó tó jẹ́ mẹ́ta ẹ jẹ́ ká gbọ́ Comrade Victor Taiwo yìí lọ. The Assembly of all Yoruba groups worldwide has chosen renowned historian Professor Banji Akintoye as the new leader of Yoruba people. In a meeting in Ibadan on Thursday, the coalition endorsed Akintoye based on his contributions to the development of Yoruba land. Speaking at the meeting, the convener, Victor Taiwo, frowned at the insecurity in the states of the Southwest. He says the giant is sleeping, the lion is running comatose. Victor Taiwo is the founder of Odua Redemption Alliance. He is the author of the book, Nigeria, an Impossible State. Victor Taiwo, it's good to have you on State Affairs. Good morning to you, Edmund, and good morning to our listeners at home. You said the giant is sleeping, the lion is running comatose. Oh yes, Yoruba land is a giant by every definition. In all ramifications, Yoruba land is a giant. And it's very unfortunate that we are in this situation. Some anthropologists, who I cannot readily quote, once submitted that Yoruba people are the most intelligent people among the black peoples of the world. Now all these calamities are happening to us, and we are helpless, or we seem helpless. So it's like the giant is sleeping. So does Yoruba land lack a leadership that can't take it out of the wood? Exactly, the bane of our situation is the leaderlessness of our situation. Did you say leaderlessness? Leaderlessness, that is it. Pure and simple. It's like you have a ship on the sea without a rudder, without a captain on board. So you can imagine what will happen to it. It will sink. What do you mean by leadership? Leadership, all right. I just made an analogy now. Put a ship on the sea. It will just be on the same spot or wavering on the sea without the rudder, without the captain controlling it. I thought Afenifere produces the leadership. No, Afenifere has not produced any leadership for Yoruba race. Afenifere, as far as I'm concerned, is just one of the several organizations in Yoruba land. As far as you are concerned. As far as reality is, Afenifere is just one of the several organizations. You can see the list in your hands. So Afenifere has not given us the type of leadership that we want. So it's just like every other organization. So was Afenifere part of the meeting of Thursday? Well, it is one thing to be present at a mo ní not too much. Ẹ ti gbóhùn Victor Taiwo. Bàbá tó jókòó tẹ́ ń gbóhùn ẹ̀ yìí kò ń ṣe tó ń ṣe interview o. Tí bá sọ fún yín pé bàbá yìí ti ń sọ̀rọ̀ Yorùbá nation fún 20 years, ẹ máa béèrè pé níbo ló ti ń sọ. Àbí bẹ́ẹ̀ ṣe máa bí mí kọ́ nìyẹn. Tí bá sọ fún yín pé Comrade Victor Taiwo ó ti ń sọ̀rọ̀ pé kí Nàìjíríà kó fi Yorùbá lọ́rùn sílẹ̀, ǹjẹ́ yín máa gbà gbọ́? Kò ń ṣe pé kò sọ̀rọ̀, bọ̀ pépà Nàìjíríà bó bá sọ̀rọ̀ wọ́n ní fún láyè kó sọ̀rọ̀. Wọ́n ní pé wá sórí interview nígbà tó di pé àwa gbé Yorùbá nation tá à ń pè ní the new era of social media, the new era of new media,
mídíà tó nídìí láti lọ bá Lai Muhammed olórí burúkú bàbá wèrè ọmọ Ìlọrin tó ti ṣàǹfààní fún rẹ̀ àtàwọn fámìlì ẹ̀ bọ̀ kò ṣàǹfààní fún gbogbo community. Ẹ lọ sí ìlú ẹ̀, tẹ bá lọ sí gbogbo ibi tí gbogbo ẹ̀ka Yorùbá wà, gbogbo radio station àti ti Yínká Ayéfẹ́lẹ́ ni àti gbogbo ibi tẹ bá lè think of, gbogbo àwọn tí ó jẹ kọ́ fún bàbá wa Comrade Victor láyè wọ̀ fún wọn láyè. Bọ̀ nígbà tí bàbá wa Akíntóyè bá jáde tó di pé àwọn náà dá sọ́rọ̀ pé kí Yorùbá dá dúró, ọ̀rọ̀ yẹn wá interesting. Ó di pé so Yorùbá náà sì l'opportunity báyìí pẹ̀lú àwọn èèyàn báyìí, àṣé a sì nírú bàbá báyìí nílẹ̀. Ìyẹn ni gbogbo wa ṣe get involved lórí ọ̀rọ̀ Yorùbá nation. Nígbà tí Akíntóyè Alànà nígbà tó jáde, òun ni gbogbo wa ṣe get involved. Nígbà táwa get involved yẹn, kò ṣe pé àwọn Yorùbá kankan náà gbọ́, wọ́n ń gbọ́, àmọ́ kò tí ì rìn jìnnà níbi tó yẹ kó rìn sí. Aláwọn kan níjọ́ náà lọ́hùn, tí bá níjọ́ náà lọ́hùn torí pé ó ti lọ kọ́dún mẹ́ta nísìnyí tá ti ń pariwo pé a máa lọ. But Comrade Victor Taiwo ti ń pariwo ẹ̀ for 20 years. Ẹ imagine tó bá jẹ́ pé 20 years ago ni gbogbo wa náà darapọ̀ mọ́ Comrade Victor Taiwo, ìrìn àjò yìí àti kúrò tipẹ́. But nítorí pé wọ́n ò ní enough support from the media aspect, torí pé media gangan ló gbé ọ̀rọ̀ Yorùbá nation, òun ló ta jáde. Irú àwọn abáyé tá bẹ̀rẹ̀ sí ń pariwo pé wàhálà dé, wàhálà ń bọ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó di pé àwọn èèyàn ń gbọ́, àwọn kan wá ń gbọ́, wọ́n ń ṣì gbọ́. Ṣé Kóìkì ló ń sọ̀rọ̀? Ọmọ láì gbọ́bọ́ yẹn. Bó ṣe ń sọ mo láìkẹ̀, wọ́n get involved. Wọ́n ṣe neglection, wọ́n rò pé àwọn ń bínú. Àmọ́ ìta ń sọ nígbà yẹn náà ni pé nígbà tí Akíntóyè ti lọ sí UNPO yẹn stand for Unrepresented People Organization. Ó gẹ́gẹ́ bí òfin kan wà tó máa protect àwa kó tẹ̀ tó di pé wọ́n mú Ìgbòho. Mo ṣe mọ iye bọ̀ lápò ni, torí pé ẹlòmíì nísìn ìjọba Benin ní àwọn fi 6 months kún. Àlàyé yẹn ò yé yín ni, torí pé tálàyé ò bá yéèyàn yẹn máa ń béèrè. But tẹ bá expect paper Nàìjíríà àtàwọn tó kọ àtàwọn tó sọ tí wọn ò bá gbọ́láyé yé, màá ṣàlàyé ẹ̀ díẹ̀ fún yín. Nítorí pé Ìgbòho tó ń mú sí Benin yẹn, ó ní ìtàn pè ní immunity tí wọ́n láti protect ẹ̀, nǹkan kan gbọ́dọ̀ ṣe títí tí Benin máa fi make a decision lé lórí. So ó ní ìtàn máa kọ́kọ́ pè ní the first 6 month window. Ṣèbí púpọ̀ nínú ìta mọ̀mísí mi máa ní ẹni tó bá bí sí lóyìnbó immigration ò gbọ́dọ̀ jẹ́ problem ẹ̀. Ẹni tó bá bí sí UK àbí America nìkan ni kò ní mọ tó ń pè ní immigration. Ìwọ tó bá bí síbẹ̀ ó ṣèyàwó ni, ó sneak wọlé ni, ó gba visa ò lọ́mọ́ ni, ó fọ́yìnbó ni, ó claim 14 years ni, ó bímọ sílùú òyìnbó, òun ló fi gbàwé, bákan ló ṣe máa gbàwé. Tó bá bí ẹ sílùú kan, bákan ló ṣe máa gbàwé. Ọ̀pọ̀lọpọ̀ náà sá nínú Nàìjíríà tó dé ìlú òyìnbó, ó claim asylum yẹn lọ́ fi fún níwèé lẹ́ni. Irú ẹlòmíì jẹ́ new, ẹlòmíì ò jẹ́ new. Bọ́ tí Ìgbòho yàtọ̀ nítorí pé wọ́n ń pè nǹkan kan ní political asylum. Tó bá ti di political asylum, ó ti di another case entirely. Ó ti yàtọ̀ sí ìwọ tó kúrò Nàìjíríà nítorí ebi ń pa ẹ́ nígbà tó wá dé ìlú òyìnbó, àwọn ọ̀rẹ́ ẹ̀ ní lọ sóhun office lọ sọ fún lọ káwọ́ sókè. Ẹlòmíì láti airport ló ti destroy passport ẹ̀ kó tó dé iwájú immigration. Nígbà tó destroy passport yẹn tán, ó wá nawọ́ sókè, ó dùn fẹ́ claim asylum. Tó bá dé ti dé ìlú kan tó bá ti sọ pé I want to claim asylum, wọ́n kọ́kọ́ láti believe ẹ, especially nírú ìlú yìí. Ó wà lára àwọn ìdí tí UK ṣe kúrò nínú EU because ẹlòmíì tí kéèsì ò bá favour ẹ̀ á lọ sí ní tó ń pè ní European Court ní EU. EU dẹ̀ máa ń favour majority níjọ́ náà lọ́hùn. Bọ̀ nísìnyí o ò lè gbé UK lọ sí European Court lọ mọ́ because they are not part of EU. So ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn ò yé dáadáa tí wọ́n fi sọ pé àti Ìgbòho máa wà bẹ́ẹ̀ ní 6 months ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ìtọ́rí ni pé àdébẹ̀. But ẹ jẹ́ ká padà sí ìtàn pè ní UNPO ìjọgbọ́rí láti jọ́ tó ti ń ṣe Yorùbá nation. Ǹjẹ́ ìwọ ọmọ tó ń pè ní, ǹjẹ́ ìwọ tẹ̀ mọ̀ pé àwa tó ń pè ní ìlànà, àwọn ọmọ Yorùbá tá wà lábẹ́ ìlànà àti àwọn tó ń ṣe ìlànà, ẹni tó bá kọ́kọ́ tó fẹ́ lọ ṣe another registration ajẹrúkọ míì. Global Directorate is just an organization. Yoruba One Voice is just an organization.
Yoruba Central Office is just an organization. Gbogbo àwọn yẹn organization lásán ni wọ́n register under anybody. Wọ́n wà register síbi kankan àfi tó bá ṣe sọ fún Koiki pé àwọn ti register o wá dẹ̀ lọ sọ bí tó register sí so that a lè máa quote ẹ̀ nínú broadcast. Gbogbo ẹni mo fi sọ ẹni Koiki sọ bẹ́ẹ̀ lórí ètò ẹ̀. Ẹni tó register tó gbé wa lọ sí UNPO àwọn ni bàbá Professor Banji Akintoye pẹ̀lú àwọn tó jọ ṣiṣẹ́. Mo lè má mọ gbogbo wọn lóòótọ́ àwọn kan ti lè yà kúrò láàárín wọn fún díkan àdíkejì ibẹ̀ kan mọ̀ lọ́pọ̀. Àtayédáyé la ti ń bà yẹn béèyàn bá báyàn ṣe olè náà bá ṣe mọ́. Bí wọn náà bá lọ ṣiṣẹ́ níbi kan ṣe bó máa tó bá sùn àìmọ̀ ibi iṣẹ́ tí mi ìgbà mi báyìí ti bá débi iṣẹ́ mi báyìí tí mo ṣiṣẹ́ iṣẹ́ hospitality ti bá débẹ̀ báyìí ti bá ní irú iṣẹ́ ò lè lé báyìí agency èmi ti lọ́lé o ṣé kò sí ibi báyìí ò tẹ́ mi lọ́rùn. So àìmọye àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ Yorùbá one congress àbí Yorùbá World Congress tó bá bàbá ṣe mọ́ àtayédáyé láti bá yẹn ẹ jẹ́ kó lọ dẹ́gbẹ̀ mí sílẹ̀. But for now the authentic only organization tó ń ṣe ti WhatsApp group tó ń ṣe pé mo ṣí group sílẹ̀ máa rẹ́rìn tẹ́lómi bá ní òun ní group irú group wo ló ní? Ṣé WhatsApp group ti máa Facebook máa sí zibubo àbí kílẹ̀ ń pè? À ń sọ̀rọ̀ pé kéèyàn lọ rẹ́gísítà níbi tí ó máa láǹfààní pé a kì í mọ̀ bíjọba UK bá ń lé mi mú nísìnyí I will become a political prisoner. Mọ̀ ní kódà yàtọ̀ sí pé mo ní status nínú ìlú yìí Ìgbòho ní status Benin ó ní status Germany lọ́wọ́ tó ń pè ní wọ́n fún ní resident based on pé bóyá ó níyàwó níbẹ̀ ó lọ́mọ níbẹ̀ ìyẹn yàtọ̀ sí political prison tó wà nílẹ̀ nísìnyí. Political prisoner ní Sunday Igboho and ó ní àwọn ẹ̀tọ́ ó ní àwọn nǹkan kan tí ìlú kan láti máa ṣe bíyàn bá ti jẹ́ bẹ́ẹ̀. Bí UK bá mú mi nísìn pé n tí mò ń sọ yìí ó ti fẹ́ kọjá bẹ́ẹ̀ kódà màá kúrò lórí status táwọn fún mi tó ń pè ní resident màá tún wá padà lọ sórí tó ń pè màá ní kí lọ́ọ̀yà mi bá mi apply fún political asylum. Ìyẹn ló máa wá dùn jù mo dẹ ọmọ tó nílùú mọ́ nìyẹn. Bó ẹ mọ̀ pọ́npọ́n tó jẹ́ nìyẹn ẹni tó bá ti ń lé tó fẹ́ lépa ẹ̀mí ẹ̀ kò ń ṣe Ìgbòho ló máa kọ́kọ́ lépa ẹ̀mí ẹ̀ ní gbogbo àgbáyé àìmọye àwọn tó ti lépa ẹ̀mí wọn máa ń pè wọ́n ní political prisoner. So Ìgbòho bó ṣe wà ní nísìn ọmọ ìjọba ni o nǹkan kan gbọ́dọ̀ ṣe bó ṣe wà ní Benin yẹn ó lè má tẹ́ wa lọ́rùn kó wà ní Benin lótìtọ́ mo sọ fún yín pé spiritually wọ́n ti release Ìgbòho physical aspect ẹ̀ òun là ń dúró dè. So tíyàn kan ṣe wá sọ pé Ìgbòho máa wà níbẹ̀ nítorí pé Benin náà máa fún ní 6 months sí bó ṣe rí kọ́ nìyẹn wọ̀ ṣàlàyé ìdílẹ̀ fún yín in tó wù wọ́n tó fẹ́ kọ lọ́kọ yẹn in tó ń sọ ni pé gẹ́gẹ́ bí òfin àgbáyé tó wà nílẹ̀ the present one tó ń pè ní United Nations a lè má believe lórí United Nations but àwọn tó jẹ́ international community àwọn òlú believe nítọ́ ẹ̀. Benin lè ti gbowó lóòótọ́ à dispute yẹn but ẹ̀tọ́ wà níbẹ̀ pé Ìgbòho tó wà lọ́dọ̀ wọn yẹn nǹkan kan gbọ́dọ̀ ṣe kódà ẹyẹ kan kódà kò gbọ́dọ̀ nǹkan kan pẹ́ kò gbọ́dọ̀ ṣe Ìgbòho wọn lá ń pe kíní yẹn ní security welfare and tó bá dẹ̀ yá nígbà tó bá review gbogbo case file Ìgbòho tí wọ́n dẹ̀ ti send lọ sí Nigerian government pé a ti gbé yẹ̀wò kò sí nǹkan kan tó wà níbẹ̀ gbogbo tó wà níbẹ̀ òfegè ní irọ́ lẹ pa. Then they don't have any choice than to let him go. But tó bá granted ní political asylum láti Benin ó tún ní right láti padà wá sílùú yẹn but ó ní right láti lọ síbi tó bá wùn lágbàáyé Nàìjíríà nìkan ni kò ní lè lọ torí pé Nàìjíríà wá di ìlú ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí òfin àgbáyé pé nígbà tó ti sọ pé ìlú yẹn ló ń lé ẹ tó fi pa ẹ́ tí gbogbo á dẹ̀ rí evidence wà wọ́n pààyàn méjì sínú ìlú yẹn sínú ilé ẹ̀ á wá di pé Ìgbòho máa láti travel lọ bí tó bá wù ú wọn ní dá dúró wọn gbọ́dọ̀ dá dúró ní Germany wọn gbọ́dọ̀ dá dúró ní Canada bóun Nigerian government kó kọ lẹ́tà sí Canada pé a gbọ́ pé Ìgbòho ń bọ̀ wọn gbọ́dọ̀ dá dúró torí pé ó ti claim political asylum tó bá wá di pé Benin ọ̀fun ní asylum yẹn tó granted then wọ́n láti jẹ́ kó continue journey ẹ̀ ọ̀nà méjì ni ìsídà kó jẹ́ kó continue journey yẹn or kó granted ní asylum tó bá granted asylum according to the immigration law Ìgbòho láti máa padà wá sí Benin every 3 months tó bá jáde. Àìmọye àwọn tó fún níwèé ní ìlú yìí àti l'Amẹ́ríkà tó jẹ́ pé o ti sọ pé Nàìjíríà kọ́ ni ìlú ẹ òun ló fẹ́ pa ẹ́
wọ́n ti fi clause síbẹ̀ pé ìwé táwọn fún ẹ̀yọ kò gbé dé Nàìjíríà, ẹlòmíì á wá gba Ghana wọlé, ẹlòmíì á gba Kútọ́nù wọlé, ẹ̀yin ò ní mọ̀, kò ní sọ fún yín. Ẹ mọ̀ pé ìwé tó wà lólúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, wọ́n ṣe fún yàn níwèé nílùú yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Immigration is one of the biggest fraud. Ọ̀tọ̀ ni conversation yẹn. Tá bá ń sọ pé fraud àgbáyé, immigration wà nínú ẹ̀, nítorí pé tí ìlú olúkálukú bá dání, kí là ń lé káàkiri, kí là ń wá káàkiri, ṣèbí àájẹ́ àmú iná ló ń láwọn èèyàn káàkiri tó fi ń lọ sórí omi tó fi ń dé bíbà. So presently, Chief Sunday Igboho is a political prisoner. Ẹni tó bá dẹ̀ jẹ́ political prisoner, he must be defended, he must be given every security. So in tí ó wà níbẹ̀ ni pé nígbà tó mú Igboho yẹn ní July 19 last year, nígbà tó mú Chief Sunday Igboho, tí wọ́n dẹ̀ ti submit application fún political prisoner, kò ń ṣe mọ̀ pé application yẹn kò ń ṣe Benin Republic, United Nations ló ní application yẹn lọ́wọ́. United Nations ní application yẹn máa lọ bá. Nígbà táwọn dẹ̀ ti gba application yẹn, àwọn á communicate lọ bá Benin pé àwọn gbọ́ pé èèyàn kan wà nínú ìlú yín tó apply fún political asylum. Ṣé tòótọ́ ni? Ṣó sì wà níbẹ̀? Benin á ní bẹ́ẹ̀ ló wà níbẹ̀. Ṣé mọ́tẹ́ máa ṣe fún àwọn náà wọ́n mọ̀ nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Mímì kankan gbọ́dọ̀ mí. Wá wá ní kí Ìgbòho àbí àwọn lọ́yẹ̀ wá ní kó sign the first 6 months. The first 6 months yẹn mí pé tó máa fi wà pẹ̀lú wa, tá máa fi process case ẹ̀, and sometimes these cases doesn't go very smooth. Sometimes tí bá ní it doesn't go very smooth mí pé ẹ mọ̀ pàwọn nísìn gbígbà pé kí Ìgbòho ti jáde làwọn fẹ́, but ó ní process, ó ní ọ̀nà. A ti lọ sí court, ìyẹn ọ̀tọ̀, but political prisoner ìyẹn case ọ̀tọ̀ nìyẹn náà. But nígbà tí a ti mọ̀ pé ó ti apply, tí a dẹ̀ ń dúró fún èsì láti ọ̀dọ̀ Benin pé well àti lọ́kọ̀ tí ẹ̀rí kankan mú jáde. Ó dá eléyìí tó jẹ́ political prisoner yìí nísìnyí 6 months ló máa kọ́kọ́ granted. 6 months mí pé tó máa fi wà nínú ìlú wa o, nǹkan kan gbọ́dọ̀ ṣe. The next 6 months òun lọ sign nísìnyí, nothing more than that. Kò ní kankan ṣe pẹ̀lú pé bó bá di ọ̀la ìdílé ní tó bá fi Ìgbòho sílẹ̀, kò mí pé torí wọ́n ti fún ní extra 6 months fún security ẹ̀, èyí ó máa wà níbẹ̀ fún 6 months. Tẹ olúkálukú kàn sọ, olúkálukú ọ̀pẹ máa sọ kábàkábà kóbókóbó. ẹlòmíì ò ní làákàyè kankan látòkè délẹ̀. Ẹlòmíì ò mọ bí international community ṣe operate. Local champion ni wọ́n, nǹkan mọ̀ nìyẹn. Ẹlòmíì ò tẹ̀ gbọ́ news in tó ń lọ ní Ukraine débi kó tẹ̀ fi mọ̀ pé àwọn kan wà. Ẹ lọ wo bọ̀bọ̀ kan wọ́n ń pè ní Julius Assange. Ìyẹn tún ní agbára in terms of popularity ní ayé tí wọ́n ju Ìgbòho náà lọ. Bí Ìgbòho ṣe wà, bọ̀ kéèsì tìyẹn yàtọ̀. Títí dọ̀la nísìn ó sì wà nílùú yìí. Amẹ́ríkà fẹ́ gbé padà, wọ́n sọ pé láyé ẹ̀ lè gbé. Amẹ́ríkà fẹ́ gbé Julius Assange títí bá ṣe ń sọ̀rọ̀ báyìí wọ́n ti rí gbé. Nítorí pé kí ni? Torí pé òfin wà. Áfíríkà ni kò sófin, but òfin kan náà wà tó sọ fún Áfíríkà pé ẹni tẹ́ mú yẹn àwọn ò ní kẹ́ máa mú mọ́lẹ̀ o, àmọ́ mímì kan gbọ́dọ̀ ṣe, kò dẹ̀ gbọ́dọ̀ dákẹ́ sọ́dọ̀ yín. It's called the international oyè yín ọ̀rọ̀ international nìyẹn. So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ bá ń gbọ́ awuyewuye local champion media Nigeria, kò yẹ èmi ò níwọ̀ kí n sọ òtítọ́ nígbà míì o, ẹ má get me wrong, but púpọ̀ nù tó ń sọ èyí tó fi jẹ́ kẹ́yìn gbọ́ òun ló ń sọ. Tí ìwọ náà bá wá gbọ́ lẹ́yìn ìgbà tó tún wá gbọ́ eléyìí, I cannot help you, mo lè help yín. So ẹ jẹ́ ká lọ béèrè kí ló ń pè ní political, bó bá sọ pé èèyàn kan political prisoner, kí ló mean? Ó láwọn definition ẹ̀, ó láwọn nǹkan tíyàn máa ń ṣe kó tó péyàn ní political prisoner. Ṣé ẹni yẹn wà violent ni? Tẹ́ni yẹn bá wà violent, kò ń ṣe wọ́n lè má fi sunday political prisoner, but ẹ̀yin náà wo fídíò yìí. Ṣé fídíò yìí look like violent? Ó look like rally tó wà violent. Ẹ jẹ́ ká jọ wò. Enough
tí gbogbo wa ti wá wo the love is too much here, does that look like violence? Does that look like somebody that is welding AK-47 into a rally and shooting sporadically? Káwọn èèyàn tún máa sá bí gọ́vnà tí ẹ bá ń bọ̀ nísìn, that your stupid nasty àwọn gọ́vnà yín tó bá kọjá lọ wọ́n máa pààyàn wọ́n máa ṣèyàn léṣe because àwọn ò rí humanity aspect of it. Ìwọ náà wo rally yẹn nísìn. So that means Igboho Sunday ìmọ́lẹ̀ Yorùbá Igboho Òòṣà is under a political prison. Is a prisoner, is a political prisoner. And that means he's qualified on that status quote because he's not a violent man. And tó bá dẹ̀ wà violent, ìlú tó bá wà yẹn tó jẹ́ first point of pé òun fẹ́ apply for political asylum. Tó bá yẹ pé Germany gan ló lọ, tó bá apply for political asylum, wọ́n tún máa láti grant ẹ̀ yàtọ̀ sí status tó ní tó bá mọ̀ mo jẹ́ n sọ fún tẹ́ ẹ̀ bá ti gbọ́. Bó ṣe ní status pé ó ní right láti wọ Germany. Tó bá tún dé Germany, tó bá yẹ pé ó dé Germany before wọ́n stop ẹ̀ ní Benin, ó ní right láti lọ apply fún political prisoner pé ìlú mi o, ìlú wèrè, ìlú tó mújẹmújẹ, wọ́n lé mi o, wọ́n fẹ́ pa mí o, wọ́n máa wá túnṣe upgrade status ẹ̀ away from èyí tó wà lọ́wọ́ ẹ̀. But àwọn bọ́lẹ̀ kájà media tó wà Nàìjíríà, àwọn bọ́lẹ̀ kájà media tó wà ní Nàìjíríà, bọ́ bá ṣe fẹ́ sọ, bọ́ ṣe fẹ́ kọ́, òun ló ṣe ń kọ́ yẹn. Because they are bọ́lẹ̀ kájà. Mọ̀ tán pè ní bọ́lẹ̀ kájà. Gbogbo ilẹ̀ mọ̀. Bọ́lẹ̀ kájà ni wọ́n. Àwọn bọ́lẹ̀ kájà. Àwọn tí wọ́n kàn fẹ́ kọ́ ẹ̀mí yín sókè. Ìgbòho máa wà ń bẹ̀ ní 6 months. A sọ fún èèyàn ọmọ Yorùbá o. Gbọ́ o. Ẹ̀yin lẹ ti gbowó síbẹ̀. Their IQ wọn ó lò gan. Kí ni mo sọ? IQ wọn ó lò. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo definition kí ló ń pè ní political prisoner. According to Britannia.com, a political prisoner, ẹ jẹ́ increase ẹ̀ torí pé ẹ lè ní ojú ń dùn yìí, èmi gan ní láti wọ ìbòjú tèmi bó tèmi gan wà torí pé kémi náà kájọ máa kà á kì má máa ranjú mọ́ screen láti gbogbo mo fi sí o tí mo mú jáde láàárọ̀ ìṣá ìjà àwọn tí bí mo mú jáde kájọ fojú àgbà wò ó ló wà báyìí kí àwọn tí látàárọ̀ ṣá àwọn ṣọ̀rọ̀ ẹ̀dá mọ́ mi kúrò ní láàárọ̀ ẹ̀. Ó dáa ojú yàn tí ìbáàdì bẹ́yẹn ju pé kí n má lè ka èyí tó wà lórí screen lọ torí mo rò pé mo wà nítòsí ibi tí pé kò tí ì mọ́ra ẹ mọ̀ pé nǹkan tó bá mọ́ra nìyẹn wọn máa tẹ́ kò tí ì mọ́ra dáadáa. Mú jáde ojú wíńdò ni mo fi sí ojú wíńdò ẹnu ọ̀nà òun ni mo fi sí nítorí kó tẹ̀lé mi jáde láàárọ̀ yìí kò tígbà tó mọ́ra kò ń ṣe pójú yẹn bàjẹ́ bẹ́ẹ̀ yẹn ọkàn ni kí n máa lò ó ni kó lè jẹ́ kí ojú mi kó má lọ ní problem. Ẹ jẹ́ ká increase ẹ̀ kájọ wá kà ẹ bá wa pé àwọn bọ́lẹ̀ kájà media tó wà Nàìjíríà. A political prisoner according to Britannia.com. A political prisoner jẹ́ highlighted ẹ lè mọ ibi tí mò ń kà. A political prisoner, a person who is imprisoned because that person's actions or beliefs are contrary to those of his or her government. A political prisoner, Chief Sunday Adeyemo Igboho, is being imprisoned in Benin Republic because that person, ìyẹn òun, believe pé òun ò lè máa gbà kẹ́pa òun, kẹ́pa yan òun, kẹ́pa family òun. Ó wà contrary different sí ìjọba contraction tẹ́ ń pè ní Nàìjíríà, ìjọba mujẹmujẹ. Ìjọba tí kò ní làákàyè pé within January 1st till January 14th wọ́n pa èèyàn 500 ìyẹn ọ̀kan wọ́n. This is what is called a political prisoner, that Chief Sunday Igboho is currently in that same bracket. So as I speak to you, Chief Sunday Igboho, like we always say, is not a criminal because he hasn't committed any offense, but rather it was the Nigerian government that invaded his house and wanted to kill him. 2 people were killed, animals were killed.
This is the most general sense of the term that can be difficult to define. In practice, political prisoners often cannot be distinguished from other types of prisoners. Ìdí tó ṣe wà níbi tó fi sí ni pé Benin has duty. Wọ́n pe kinní kan ní duty of care. Duty of care mean pé lótìtọ́ the first 6 months according to international community, Igboho life must be protected. 6 months ti pé wọ́n ti rí kéèsì yọjú tán, that means they have to sign another 6 months. Does not mean that Igboho will be there for 6 months. Kò mí pé Igboho máa wà níbẹ̀ títí di another 6 months. Let's come back again here. Defining the term political prisoner in a strictly legal sense is at present a task that is simply not possible. The problem of defining the term is related to several factors and lacking a standard legal definition. The term has been employed in a variety of different contexts. In 1961, letter that served as a catalyst for the establishment of the International Human Rights Organization, Amnesty International, Peter Benenson, coined the term prisoner of conscience to describe 2 Portuguese students who had been sentenced to 7-year prison for their alleged crime. Gbogbo ohun tí ìjọba Nàìjíríà ń sọ pé Ìgbòho ṣe is not record alleged ni wọn evidence and they have not bring any evidence. Bá a ṣe ń sọ̀rọ̀ ní wákàtí ìjọba Benin ti sọ fún ìjọba Nàìjíríà pé àwọn ò rí evidence kankan. But ìjọba Benin nítorí pé is another corrupt country just like all other African countries. Àwọn ti gbà bọ̀dì nítorí àwọn nǹkan kan tó fẹ́ fún ìyàwó Talon àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn ò máa pé kí Ìgbòho wà níbẹ̀ but wọ́n á máa tọ́jú ẹ̀, wọ́n á fi síbẹ̀, wọ́n á máa protect ẹ̀ under the international law. So alleged crime, making a simple toast to freedom in spite of the dictatorial government of Antonia de Oliveira Salava that was in power at the time. Àwọn kan ti lo agbára bẹ́ẹ̀ rí, ibo Antonia yẹn wà nísìn, òun náà ti kú. Antonia Oliveira Salava yẹn nísìn, bàbá lọ wá nísìn, grave gan, ó yẹ bí a tẹ̀ ti dé inú, á ti di yẹ̀pẹ̀. So ẹ jẹ́ kó máa ṣe ìjọba wọn, ẹ jẹ́ kó máa lo agbára wọn. Agbára yẹn máa kúrò lọ́wọ́ wọn láìpẹ́ nítorí pé Ọlọ́run ọba bóyá ti Elédùmarè ni, bóyá ti Jesus ni, bóyá tànábì ni, Ọlọ́run ló lóun lágbára lọ́wọ́, ó lóun ló máa dábìrà fún wọn. Ẹ jẹ́ kó máa ṣe, ẹ jẹ́ kó máa kó mùhùhù wọn wá. Ẹ jẹ́ kó máa dàbí ẹ̀tọ́ pé àwọn làwọn nìkan làwọn wà ń bẹ̀. Ọlọ́run ní ohun tóun bá dé, òun ló máa yọ, ó máa yọ wọn bí jìgá ni. Ǹjẹ́ gbọ́n tí Aláàfin náà sọ nísìn, onídàbà restructure Nàìjíríà kò lè nísinmi. Ṣé ìjọ ọlọ́tí ń sọ yẹn bọ̀? Ìbẹ́ẹ̀rí nínú pépà, àbẹ́ẹ̀ tí kà nínú pépà pé bàbá Aláàfin Lámídì tìlú Ìbàdàn lọ́hùn àbọ̀yọ́ ó ní tẹ́ẹ̀bá restructure Nàìjíríà kò síbi kankan tó ń lọ. So ẹni bá tún wá gbọ́ ilé ìta bá sọ ní láti pè mí fún analysis kankan mọ́. Eléyìí mí pé láti bọ́tírẹ́sì tí àwọn pépà kọ àtẹni tó kọ nítorí pé wọ́n understand tó ń pè ní the political prisoner. So kò dẹ̀ ń ṣe Ìgbòho nìkan ló máa kọ́kọ́ jẹ́ lágbàáyé. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí àwọn èèyàn wà lábẹ́ ẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. Again, ǹjẹ́ ẹni tó bá jẹ́ political prisoner ǹjẹ́ ó ní right? Bí Ìgbòho ṣe wà níbi tó wà yẹn ǹjẹ́ ó ní right? Oh yes, ó ní right under again international law. Bí law Benin ò bá ṣiṣẹ́ bá ṣe bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ nítorí pé law Benin ti compromise. Tí law Benin ò bá compromise ni ó jẹ́ kó ti dá Ìgbòho sílẹ̀ kó máa lọ nítorí pé kò ní kankan. Yes, they hold him duty of care while still in their custody. Nothing must happen to him. That is meant to be the first 6 months. 6 months yẹn ti elapsed the last month. So they must have another 6 months put in place. Kódà bọ́ ọba fẹ́ ṣe òfin àgbáyé máa jẹ́ kó mọ̀ pé ẹ mọ̀ pé ẹ̀ tí sign another 6 months fún Ìgbòho torí pé bí kankan bá ṣe ọrùn yìí ló wà kò mí kó máa wà níbẹ̀ títí di 6 months nítorí pé ìgbésẹ̀ oríṣiríṣi ń lọ. Ó wà lára ìdí tí bàbá Akíntóyè ṣe wà níbẹ̀, ó wà lára ìdí tó oríṣiríṣi ìgbésẹ̀ lọ́tùn lósì tí olúkálùkù ń ṣe. So but yes, a mọ̀ pé Talon ìyẹn ti gbà bọ̀dì is not the only person, it's us all African leaders. So what right do political prisoners have? Ẹ̀tọ́ wo lẹni tó jẹ́ political prisoner bíi ti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ìmọ́lẹ̀ Yorùbá ẹ̀tọ́ wo ló ní? Ǹjẹ́ ó ní ẹ̀tọ́? Oh yes,
ó máa lẹ́tọ̀ọ́ ẹ̀tọ́ láti wà fún un ẹ̀tọ́ ní pé ìyàwó ẹ̀ láti máa rí láti máa gbóúnjẹ fún ìyàwó ẹ̀ láti máa rí ní gbogbo ìgbà tó bá fẹ́ rí wọ́n láti make available àwọn fámìlì ẹ̀ láti lè máa rí nígbàkigbà tó bá fẹ́ rí wọn àwọn tó bá jẹ́ agbẹnusọ ẹ̀ wọ́n láti lè máa rí nígbàkigbà tó bá fẹ́ rí jíjẹ múmu àlàáfíà ara ó kù sí ọwọ́ Benin lọ́wọ́ tí kò bá rí gbogbo nǹkan yẹn ní déédéé nǹkan pè ní duty of care nìyẹn. What right do political prisoners have with a question mark? Of particular relevance to a political prisoner is Article 18, which guarantees the right to freedom of thought, conscience, and religion. As has been noted, one of the hallmarks of historical and contemporary examples of political prisoners is the challenge they represent to the status quo. Igboho ó ti dẹ̀rù jẹ̀jẹ̀ àti PDP ní àti APC ní àtàwọn ọba ní àti baálẹ̀ ní àti Nàìjíríà ní ó ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí wọn lọ́rùn ó ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí wọn lọ́rùn ó ti di ẹ̀rù ó ti dẹ̀rù sí wọn bàbá gbọ́rúkọ Ìgbòho lásán àyàwó ń jẹ́ ó ń ké pìkì èyí tẹ́ wá ń gbọ́ Ìgbòho tọ́nú máa wà ń bẹ̀ fún 6 months ẹ̀yẹn calm down ẹ̀yẹn fọkàn yín balẹ̀ kò ń ṣe ẹ̀yin ni ṣé Ìgbòho tún threaten ẹ̀yin ni kò ṣáà threaten ẹ̀yin ẹ má jẹ́ káwọn bọ́lẹ̀ kájà mídíà ẹ má jẹ́ kó máa threaten ẹ̀yin àwọn bọ́lẹ̀ kájà mídíà àwọn mídíà brown envelope wọ́n wà Nàìjíríà bọ́lẹ̀ kájà ló ń pè wọ́n. So again, let's come back here one more time. As you're joining us, I say very good afternoon and welcome. There's no cause for alarm. I, as the spokesman of Chief Sunday Igboho, yes, I say there's no cause for alarm. Everything will be done to get Igboho out of there. I can assure you that. But we have people that also believe that they will do everything to keep Igboho there. There's no doubt about that. Àwọn kan ń gbé ìgbésẹ̀ to make sure that that man must not be released back into the society. But he's not Adolf Hitler, neither is he a criminal. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní gbogbo àgbáyé, I'll still say to you that yes, we are concerned, but there's no cause for alarm that Igboho will be there for 6 months from today. Igboho will be released. We can't go into all the details because there's no point going into all the details of what is going to happen, how it's going to happen. There's no need for that. But I can assure and guarantee gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa all over the world pé Koiki sọ bẹ́ẹ̀ pé Igboho will be free very soon. So don't let anybody give you any more stress than the stress of a country that has failed its people. Nigeria fúnra rẹ̀ ti fún wa ní so much stress. As I speak to you, on a daily basis, mo máa ń sọ fún ẹ̀yin wà ní diaspora, be careful when you're going home. Be very, very careful when you're going home. Because home is no longer the home you left some 10, 15 years ago. The home that we're talking now is now Erujeje. A woman that left Italy to Nigeria was kidnapped. Let me see if I can. The video is already in circulation. I spoke to the person close to her in Italy. Wọ́n bá mi sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ ẹ ṣé gan ni ọ̀nkú tó pè mí láti gbé notice mi wá sí arábìnrin yẹn. Wọ́n ṣá ẹsẹ̀ yẹn kò ṣe máa wò rárá. A sọ fún yín pé àwọn tó wà níbẹ̀ k'Ọlọ́run jẹ́ kí a tètè gbà wọ́n kúrò nínú ẹ̀. But ìwọ tí o ti gbọ́ Yorùbá Nation tí o lọ́lé
make sure you put all the prevention into it. This is the woman. We come on, play the second video. Second video, yeah. Call this of one, what's serious? What piada? What fishalese? She's already in the hospital. She's just an average Nigerian that left Nigeria to survive in Italy. Koda inti mo gbọ́ ni pé wọ́n ní kan kékèké kan ìyá yẹn náà máa ń mọ̀. Everybody is just struggling. But these terrorists, tí Igboho sọ pé wọ́n ń pa wá tó fi di pé ìjọba Nàìjíríà wọ́n lé ẹ̀mí ẹ̀ tó fi di pé ó dé Benin Republic tó fi dé mọ́lẹ̀. But after the first 6 months, they must sign another 6 months láti sọ pé ọ̀dọ̀ wa ló ṣì wà o. Àwa la máa wò ó. Àwa la máa make sure pé kankan ò ṣe é. Òun làlàyé yẹn o. Tẹ́ ń gbọ́ gbogbo 6 months tó ń pariwo bí ìgbà tẹ́ pé nǹkan míì tó sọ pé àwọn tí sọ fáwọn ọmọ Yorùbá jẹ́rí ẹ̀rí bí tẹ́ ti gbowó dé. Shut up your dirty stinking mouth. Kí lẹ̀yin mọ̀? Kí ló mọ̀? Kí ló mọ̀? Ìwọ tó ń sọ̀rọ̀ àti ìwọ tó kọ pépà. Kí lẹ mọ̀? They don't know jack shit. They don't know any jack shit. These are local champions. Ọ̀pọ̀ Nigeria yẹn. Yes, international person lèmi. Ó lè máa bí ẹnu. I am an international standard. And I've lived here for more than 20 years. 98 mo dé Louis. Ìwọ náà calculate years yẹn. Ní ṣe media ṣe ọ̀lẹ́ ṣe Nàìjíríà. Bọ́lẹ̀ kájà media. Media tell the challenge status quo. Ìdí mi bí Boris Johnson. Ẹ rò pé rẹ́kọ̀dì yẹn wà ńlẹ̀. Wọ́n record video yẹn. Tó bá di gbàgbós, wà lọ play ẹ̀ fún pé ṣèbí bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀. She was kidnapped in Nigeria. What to release anything? I think about €5,000 or $5,000. Like nowhere. Got to release it. They've released you. The second video, I only because it's chalet illegal there. I show us that, but I can't show the second video because of the Facebook and YouTube rules and regulations. The bandage here. Nígbà tó ṣí bandage yẹn. What the best yẹn jẹ́. Kolon dale afẹ́ àpàdà sáré. Ẹni tí Igboho fight for kan nìyẹn. Abẹ́ ti gbàgbé ni. Ṣèbí tí Igboho sọ nìyẹn pé ẹ̀ ń pa àwọn èèyàn wọn. Akon tó gbọmọ bàbá fún bàbá. Àwọn Fúlàní. Torí pé ńgbà ọba yìí tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣèjọba lé lórí aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹni ẹ̀wò láti bí ijọ́ mélòó kan sí bí ọ̀sẹ̀ bíi méjì ń sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Bàràpá. Ẹ wo dókítà wa Dr. Fattah PhD doctor ọmọ Yorùbá tó kàwé tó gboyè ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́ ó wá dé okòó dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gàngàn ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gàngàn bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó ń bá a ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè mórúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa
wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yẹn dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó ọlọ́run bàbá wa àwa ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn. ṣẹgbọ́n statement yẹn tá a bá gbà pé ọlọ́run gbà fóun ọlọ́run gbà fún confam ni ọkọ̀ tó wà nínú àgbàlẹ̀ ọkọ̀ tó wà nínú àgbàlẹ̀ gan fúnra rẹ̀ ọlọ́run gbà fún bí wọ́n ò bá tí ì rí yẹn èmi rí yẹn pẹ̀lú ẹ̀ I was with him for 6 months kó tó di pé mo tún padà lọ Nàìjíríà again tẹ́yìn kan wá rò pé ọba pa èmi náà sínú ilé Ìgbòho Kóìkí ọba wà nínú ilé Ìgbòho ó ṣe jẹ́ níbo ni wọ́n wà nígbà táwọn àtàkì ilé Ìgbòho ìbí kan táwọn kan fẹ́ nìyẹn pé kó pa mí sínú ilé Ìgbòho nígbà tí DSS dé àti sójà àti àwọn machinery tó kó wá láti France pé Kóìkí báwo ni wọn náà ṣe escape lọ máa bí bàbá God ní kó lọ bí ó bá máa béèrè pé báwo ni Ìgbòho náà ṣe escape ọ̀dẹ̀ ẹ ṣọ́kù ní gbogbo yín ní ti máa bá yín fà wọ́n sọ fún yín pé àṣẹmẹ́yẹ bọ̀ lápò ni èmi sọ fún yín pé Nigeria government gan wẹ́ international community lèmi bá fa wàhálà torí pé àwọn lọ́mọ tí wàhálà yẹn bá dé tán gbogbo fídíò lọ́mọ máa lò wọ́n máa kọ́tẹ̀ wọ́n máa translate ẹ̀sẹ̀ CNN máa translate fídíò mi pé ta ni bọ̀bọ̀ wèrè yìí wọ́n máa translate ẹ̀ sí wọn pé bí n tó sọ lélẹ̀ ní wákàtí báyìí níjọba ẹ̀ Kóìkí ò sínú ilé ńjọ́ tó dé ni àníṣe tó wọnú wọn ẹ lọ sínú abẹ́ ẹlẹ̀ bó bá ń ṣe fún queen nìkan kò lè mú mi láwọn tó ń dífá fún queen kò lè mú mi à ń bọ̀sibọ̀sẹ̀ ẹ̀yìn ibi tó wà wọn nìkan lọ. Ìgbòho mo dúró tiẹ̀ tán confam mo sọ fún ẹ a bá wọn fan tó tán lẹ̀ inú ṣọkùnrin rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ wọn ní kan máa wá sí Nàìjíríà wọn wò ẹ jẹ́ kó fi Ìgbòho sílẹ̀ náà ká tó mọ ibi táwọn lọ á dàbí fíìmù ni fíìmù lẹ́ máa rò pé ó máa dàbí fíìmù nígbà yẹn ni ẹ mọ bẹ ṣe máa wo Chino Rambo ẹ máa wo Rambo 3 Rambo 1 ẹ bó ṣe máa rí nìyẹn wọ́n fọkàn balẹ̀ Ìgbòho máa wà níbẹ̀ for 6 months o bẹ̀ẹ̀ ni máa la náà ni gbogbo ẹni mo fi sọ ẹ fọkàn balẹ̀ ẹ ń dẹnu ni ẹ mò ń dẹnu náà ni ẹ mọ̀ pé mo like máa dẹnu gan bọ̀ èmi ò kì í ṣe bọ́lẹ̀ kájà mídíà o ẹ wò mí dáadáa wò mí ojú dáadáa èmi ò ṣe bọ́lẹ̀ kájà mídíà tó bá jẹ́ pé bọ́lẹ̀ kájà mídíà ni mí ni presidency ni màá ti máa ṣiṣẹ́ confam ni mo fẹ́ sọ fún ẹ̀yẹ gbogbo ẹni mo fi sọ as far back as 2014 I have access to Aso Rock mo ní access sí Aso Rock as far back as 2014 ẹ pé mi jẹ́ bọ́lẹ̀ kájà mídíà ni èlò ní Tinubu ní tó fẹ́ kó fúnra wa kò ní dáa fún ta ni Tinubu ta ni Délé Mọ̀mọ́dù ẹni Kóìkí sọ bẹ́ẹ̀ lórí ètò mọ̀ ń dárúkọ mọ́ ẹ kọ́ọ̀tì fídíò kẹ sẹ́ndẹ̀ sí wọn ta ni Délé Mọ̀mọ́dù ó sanwó iṣẹ́ fún mi gan gbàtà ṣiṣẹ́ fún wọn all these people ẹ̀yin lẹ́rìn wọn as big boys lẹ́rìn wọn as big man àtọ́ lówó kankan tó lè rescue anybody. Ìgbòho mọ̀ ń padà bọ̀ dúró síbẹ̀ ẹ já padà wá síbí mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ètò tó bá tún wá gbọ́ ilé tó tún wá ń pè mí pé Kóìkí kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ 6 months that means pé bọ́lẹ̀ kájà mídíà lẹ ti lọ gbọ́ yẹn ṣé Ìgbòho nìkan ló máa kọ́kọ́ mú tó bá ń sọ̀rọ̀ political prisoner gbàtà ẹgbẹ́ lómi ò gbọ́ international news jókòó sínú bọ́lẹ̀ kájà àwọn tó ti ń jàmàlà tó ti ń jẹ gbẹ̀gìrì and all this nonsense media tó náà ń ṣe ní Nàìjíríà. A political prisoner is someone in prison for their political activity. The political offense is not always the official reason for the prisoner detention. There is no international recognized legal definition of the concept, although numerous similar definitions have been proposed by various organizations and scholars, and there is general consensus among scholars that individuals have been sanctioned by legal means. Ǹjẹ́ wọ́n rójú àwọn eléyìí rí? Ǹjẹ́ wọ́n rójú àwọn eléyìí rí? Ǹjẹ́ o mọ̀ pé àwọn eléyìí náà they were once a political prisoner? Ǹjẹ́ o rójú wọn rí? Ẹ já lọ sí image. Ẹ já lọ wo image. Kí ló mọ̀ tán pè ní political prisoner? Wrong time lẹ́ ń pè màmá mo wà lórí program ẹ jẹ́ ń pè ní later.
No, don't understand political prisoner. Analysis for the program. It has always been like that. Allow criminal countries, all they want is to make sure that people don't have a voice. Voice Igboho le lole. Láyé! Voice Koiki o le lole. Wọ́n ní kẹ́ lọ sà. Problem ti ní ẹ, sí tó kàn mí. All this that you are looking at are political prisoners. Iran ní 1980 something. Mo ti ṣe interview fún àwọn ará bí rí. Wọ́n pa wọ́n bí rẹ́rẹ́ ni. Ẹlòmíì àmọ́ bí tó wà, àwọn olúwèrè, àwọn olùjágbàjàgbà bí Iran yẹn, àwọn olùtọ́ respect human lives. So, Chief Sunday Igboho will be released. But it is just a process that is being taking place. That is why a 6 months has been put together. So, and that is the confirmation that we would like to give to each and every one of us, that it will be free. And all steps are being put together. All mechanisms are being put together to make sure that his release will be fast. tí ọ̀lẹ́ tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé ṣé gbóhùn tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dà. sí tó kàn bàbá ẹ̀rí pọ̀ yọ̀bọ̀n sí nígbà tẹ́ débẹ̀ ni. So bá ti ṣe sọ lọ, because we are not going to stay long, I will help to bring the program, but I'm going to open the phone line so that ẹ̀yin náà láǹfààní àti fi ọ̀rọ̀ tí yín ṣe. But in tó wà bẹ́ẹ̀ ni pé don't let anybody give you anything contrary to what I've said. Ẹ má yẹ kí èèyàn kankan tún sọ anything contrary to what I've said. From the day that he was arrested, we knew he becomes a political prisoner. Ó wá before then ni, ntí kò yẹ yìí nìyẹn. That process should have been done. But that process was at that beginning of, the whole journey. But sometimes, things goes the way it is. Tó bá yẹ pé ìlú tí a ti apply fún political prisoner was Geneva. Benin ò ní right láti ti hold ẹ̀. Wọ́n máa dá padà sí Geneva ni, because ibẹ̀ ló ti apply. But because the process was not done prior to his arrest. Tó bá yẹ pé chief ti ṣe ti Geneva yẹn, kí lẹ́yìn mọ̀ ẹ mọ̀ kankan ìbọ́lẹ̀ kájà media ṣíwó kí lẹ mọ̀ ẹ mọ̀ anything. And almost everybody now says I speak to Igboho ìgbà yẹn ìgbàgbọ́ sọ̀rọ̀ kan nísìnyí èmi àti Igboho yẹ sọ̀rọ̀ kan nísìnyí. +4475 94050979. We're gonna manage the time because, like I said, I'm working on time constraint. We're coming back tonight, from what I'm told from the media. All the self-determination media. I think we're going to be out at 7 p.m. To the 7 p.m. Artificial analysis there, Lori, and some other, development that the media wants to present to you, our listeners from around the globe. So again, okay, let's refresh this. So once again, we appreciate those of you that are concerned, but like I said, there's nothing to be concerned about, because it's going to be a good news at the end of it as well. Lẹ́ẹ̀kan sí à ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa all over the world. Let us remain calm. Mama wa kan ní my Yoruba is not very good. Okay, ẹ ṣé gan ni ìyá mi. Ṣé kó ti ń dán mọ́rán díẹ̀díẹ̀? Okay, ẹ ṣé gan ni. Wọ́n ní ti bá ń sọ lójoojúmọ́ máa bẹ́tà, ìyẹn la ṣe máa ń jẹ́ kí ètò tọ̀sán yìí yàtọ̀ sí talẹ́ ti máa ń mix ẹ̀ but tọ̀sán yìí a máa fi ṣe pé kó jẹ́ tiwantiwa, torí pé message tí mò ń deliver àfẹ́jẹ́ kó délé, àfẹ́jẹ́ kó dóko, àfẹ́jẹ́ kó kan gbogbo àwọn ará ilé. Ẹlòmíì kẹ̀rẹ́ kò ń ṣe pé wọ́n gbọ́ òyìnbó, but nítorí pé ibi tèmi gbé for 20 years lélẹ̀ tí bá sọ òyìnbó tóun mi ó máa mú ti ìlú yìí jáde.
so ẹni tó dẹ̀ lo tóònù English Nàìjíríà ìgbà tèmi náà dé bó ṣe rí nìyẹn ò ní láti blé máa rẹ̀ nígbà mo dé airport tó ń bi mí ní kankan mo ṣáà mérí báyìí ní tẹ̀wọ̀n bí àyè tó ń sọ bí àkì má mérí ni gbogbo ẹ̀ ṣáà mọ mérí nígbà tí gbà tó gbà nǹkan tó ń sọ but when you now live with them tó bá wọn gbé fúngbà díẹ̀ tóyìnbó tó wọ toilet tóun náà wọ toilet òyìnbó máa ń lọ toilet òun náà máa ń yàgbẹ́ àwọn náà máa ń jẹun and you now realize that orí kan náà lọ níbi tiwa ìlú tó hold wa to bondage òun ni kò jẹ́ káwa débi tá à ń lọ àdèmá débi tá à ń lọ nísìn nígbà tí a ti mọ̀ pé a fẹ́ ẹ̀tọ́ wa ẹ̀tọ́ yẹn kẹ̀rí ó dẹ̀ máa ṣe é ṣe lágbára Ọlọ́run I'm in contact with Benin Republic on a daily basis not just once not just twice tí bá sọ bẹ́ẹ̀ pé mò ń bá Benin Republic sọ̀rọ̀ kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì wọn o bọ̀ pé mò ń ní contact sísàlẹ̀ yẹn lójoojúmọ́ ẹ gbà bẹ́ẹ̀ I don't need to go into too much details but what I can assure us is we are in contact every day and we are also doing a lot of things àwọn yàrá ní gbogbo ilẹ̀ máa ń sọ pé you are doing a lot of things kí ló fẹ́ kí n sọ fún ẹ ṣé kí n máa bẹ̀rẹ̀ sí sọ gbogbo ẹ̀ kí àwọn tó wà lẹ́yìn kámẹ́rà ó rò pé gbogbo àwọn tó jókòó sẹ́yìn kámẹ́rà ló nífẹ̀ẹ́ wa no gbogbo wọn kọ́ so and that's why we have to also manage the situation as well. Lẹ́ǹkan sí akí gbogbo wa tí a ti ń bá ètò yẹn lọ. So to buttress and summarize it again, the story or the news that broke out that Igboho will be there for 6 months kò ń ṣe bó ṣe rí gangan nìyẹn is being protected for his own security which is very very paramount. Let's go straight and pick the first caller this afternoon on the broadcast. Ẹ káàbọ̀ sórí ètò yàwá. Hello, ẹ káàsán. Ẹ káàsán náà. Ẹ kú iṣẹ́ náà o, God bless you, God bless you, God bless you. You are doing a great wonder. I don't know what to say. I can't find English to use. Ẹ ṣé gan ni. Thank you so much for enlightening us, for showing us, updating us, instead of us to be, in darkness and people saying all sorts of things. Thank you so much. So, àwọn tó ń sọ̀rọ̀ ṣẹ́rí there's a lot of ọ̀rọ̀ sísọ tí ẹ ti pọ̀ jù. People just misleading others, discouraging others. It's just too much. Téèyàn bá really ní ìgbàgbọ́ kó believe in this Yoruba nation, to be honest, èèyàn á ti pààkì ọ́. There's a lot of confusion everywhere, which is not good. Nǹkan tó jẹ́ kí n pè wọlé ni pé I heard something just now pé ẹ̀yin mídíà pé ẹ máa ní meeting. Am I right? Bẹ́ẹ̀ni. Okay, ẹ jọ̀ọ́ torí Olúwa. Torí látàárọ̀ mo jókòó báyìí mo rò pé I don't know if it's possible kí n lè reach out to individual I could have done that. Torí ẹlòmíì á kàn bọ́ síta kò tiẹ̀ ní ṣe any findings that coming out máa ṣépè máa ṣoríṣiríṣi ṣépè ṣe gbogbo at the end of the day that person will pray so it's not good. Níbi iṣẹ́ lánàá àwọn èèyàn ti máa ń bá sọ̀rọ̀ pé òkè o orúkọ mi náà ti máa ń béèrè kí ló ń lọ pẹ̀lú Yorùbá nation because I always try láti lọ sí rally no matter how small. So ìkan wá sọ fún mi pé àwọn tó ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ìmí àkànbọ̀ síta á máa ṣépè. I was so baffled. So mo wá ń wo mi ní dárúkọ ẹni yẹn. I was watching our program today. Èèpè ńláńlá bá kí ló dé kò yẹ kó rí báyìí. Ẹ jọ̀ọ́ ní mítìn yẹn ẹ bá wa sọ fún wọn kí kálukú kán tèkì ẹ̀ yìí sí. We are all human beings. We are bound to offend each other. Ìyá àtọmọ lè offend ara ẹ̀gbọ́n àtàbúrò which is the normal thing. We are woman. Kò dẹ̀ mean pé every time they have to come on the air and be blasting out like that. Kò dáa rárá. It's not good for this Yoruba nation. Àwọn èèyàn wa máa sọ pé ṣé tá a bá dé Yoruba nation wa yìí ṣé bá a ṣe fẹ́ máa ṣe náà lélẹ̀. Ó yẹ ká fi àpẹẹrẹ ká fi lélẹ̀ ká hu ìwà ọmọlúwàbí. We should do that. It's not good. Tó bá lẹ́ni tó ṣẹra àbí ọ̀rọ̀ kan ò yé ká within the media ó yẹ kó lè pera kó bára sọ̀rọ̀ and they sort it out not coming to the ear
kan wá máa blast, kan máa puff, kan máa rú bí ọbẹ̀ ńlá. It's not good. It's not good at all. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ níbẹ̀ pé it's not good. Ó wà discouraging, kò dáa rárá. Tá a bá ní a fẹ́ dáwó, kì í ṣe pé kí nǹkan tó bọ́ síta, òun ní kẹ́ má dáwó yẹn, ṣe bóun sọ fún yín, what is this? They should be careful, please. Ẹ bá wa sọ fún wọn, ẹ jọ̀ọ́, please and please. Ẹ ṣé gan ni. Ọlọ́run á gba ilẹ̀ Yorùbá wa fún wa. Thank you very much. Lẹ́ǹkan sí ní tí a sì gbé ọ̀rọ̀ tí à ń sọ ní gbogbo ohun tí gbogbo yín náà ti ń gbọ́ ni pé Ìgbòho máa wà ń bẹ̀ fún 6 months. Bó ṣe rí kọ́ nìyẹn. Bó ṣe rí ni pé òfin àgbáyé tó wà ní à ń pè ní United Nations òun ni Benin náà láti follow. As much as Benin ti compromise, there's no doubt about that. But wọ́n pe kinní kan ní safety, duty of care. Ẹ jẹ́ ká lọ wo meaning duty of care yẹn. Torí pé mọ̀ kí mi máa ń like definition. Okay, duty of care. Kódà àṣẹ kó tẹ̀ tí bá mi gbé jáde. Eléyìí bọ́ sí any part of the world, you know, but eléyìí nísìn is just based on the UK one. But màá wáyé tó jẹ́ ti àgbáyé náà jáde. HM Prison Service, prison governors, directors, and all members of the prison staff hold a duty of care to protect prisoners from personal injury and harm, including from abuse and neglect. This duty extends to taking appropriate, proportionate action to protect prisoners. Ìyẹn àwọn normal prisoner nìyẹn o. Kàmáìtẹ̀ tí wàá sọ àwọn tí ó jẹ́ prisoner tí à ń pè ní political prisoner. We have a new caller on the line. Hello, caller. So a political prisoner, ìyẹn tún máa wá yàtọ̀ nítorí pé a political prisoner ẹni tí wọ́n ń lé kò dẹ́ ń ṣe Ìgbòho nìkan náà máa kọ́kọ́ lé mú bẹ́ẹ̀. Bàbá wa kọ́ Professor Wọlé Ṣóyínká was a political prisoner. Ó sá kúrò ni. So, but because a lot of people do not understand all this, and that makes it, something that, okay, Ejawele, Ministry of Justice, not liable for clinical negligence in prison. Whether the MOG, okay, basic principles of treatment of prisoners, according to, okay, Ejawele. The basic principles for treatment of prisoners adopted and proclaimed by the General Assembly Resolution 45. Tó bá dé stage kan tí gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà, tí tó bá lọ smoothly, kò lọ smoothly, there will be some what they call resolution. Resolution mi pé ìpàdé tó jókòó, tá bá lọ Google eléyìí náà nísìn, ó máa gbóríṣiríṣi article tó relate mọ́. So tí bá tún Google ẹ̀ báyìí nísìn, tí bá kàn sọ pé resolution blah blah blah, kì í ṣe Google search fún nísìn, ó máa gbé a lot of things jáde nínú ẹ̀. Cherry adopted into adopt the 1990 lele as at 1991 the Soviet Union break away. So the tí bá lọ sí news báyìí nísìn, ó lè gbé news tó jẹ́ recent. Àwọn èèyàn máa ń lò ó láti fi sọ fún ìlú tí ó mú wọn mọ́lẹ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀ o, because United Nations eléyìí nísìn Liberia Cherry àwọn African country jágbàjàgbà jógbòjògbò àwọn tó ti àlàkà country continent tó yẹ kó ti bàjẹ́ tipẹ́ ẹ̀rí lè nísìn. There have been countless reports, both internationally and locally, of the very inhumane conditions of several prison facilities across Liberia. These conditions range from overcrowdedness, lack of sanitary supplies, to filter and unsafe ventilation. In this moment, there are at least 16 major prison facilities in the country, including one detention center. These facilities are currently holding about 3,000 inmates, and clearly, Liberia prison population continue to grow. Just like even our Tokosi Nigerian prison now, they have their rights, but it's not going to happen. But as a political prisoner, Igboho must be taken care of. His welfare, his security is very, very paramount. And let's go back again to what we know according to the General Assembly Resolution 45/11 of 14 December 1990. All prisoners shall be treated with the respect due to their inherent dignity and value as human rights. Ẹni tó wà ní prison ló ń sọ̀rọ̀ ẹ o. Ìwọ tó wà níta tó jọmọ Nàìjíríà, ǹjẹ́ òwò tẹ̀ láǹfààní láti jẹ́ kó máa treat ẹ dáadáa? Number 2, there shall be no discrimination on the grounds of race, color, sex, language, religion, political or other opinion, national or social origin,
political opinion wa nísìn ó yàtọ̀ sí ti Nàìjíríà. Ìyẹn ni wọ́n ṣe fẹ́ pa Ìgbòho. Again, it is number 3 lawa. It is, however, desirable to respect the religious beliefs and cultural precepts of the group to which prisoners belong whenever local conditions so require. Is that not about our culture? Long disrespect. Number 4, the responsibility of prisons for the custody of prisoners and for the protection of the society against crime shall be discharged in keeping with the state. So these are just, those, conditions to make sure that even a prisoner, and to work with just prisoner, no, he has a right. All prisoners shall have the right to take part in cultural activities, education aimed at full development of the human personality. Conditions shall be created enabling prisoners to undertake meaningful remunerated employment, and as we say, Chief Sunday Adeyemo Igboho is a political prisoner, and that means he must be kept safe, secure, until a solution is done onto his case. So, fún èyí tí ẹ̀ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí, that is the situation. There's no cause for alarm, and we must continue to, understand that. Like I said, we're not going to stay too long. I'm going to be joining the other media later on tonight at about 7 p.m. when the media will be hosting, the town hall meeting, as it's called, and that way we can do more of communication to the audience across the globe. Yes, some people in Nigeria, some journalists are very brilliant. They're doing a good job, but some are so compromised, and they will only do what they want to do, especially when it's got to do with Chief Sunday Igboho. Igboho is an international, public figure. He's not a local champion. He's an international public figure, and whatever comes out of putting his name out there now means that it will travel on a very, very speed of sound. But the most important thing is, for those of you that are listening and watching us, just to buttress before I start closing up, for the benefit of those that probably will not understand what I've said in our language, I'm saying authoritatively that Chief Sunday Igboho, the 6 months that you've heard in that article that you've read, wherever you've read it, and all the analysis that have been going on different platforms, it is only the responsibility, the duty of care of Benin Republic to make sure that the first 6 months, which is part of the United Nations international law, is to make sure that nothing happens to him. Nothing has happened to him since 6 months. We give thanks, and we hope that he will be released prior to the next couple of days or months. Does not mean that he has been served another 6 months in the prison. It doesn't work like that. But 6 months, no. That is not what happened. Benin is just doing what is called duty of care. And that is all. It's called duty of care. So, I hope the message is well delivered. Like I said, I might be far away from Benin Republic, but my eyes is on the ground. And when I say my eyes, ẹni tó bá yé nìkan ló understand, ọlọ́gbọ́n nìkan ló lè understand it, òmùgọ̀ ló máa béèrè pé kí ló mìíràn ojú ẹ̀. I won't say more than that. Mo kí gbogbo, I'm sure you've seen, like I said, we're probably going to treat that on some other time. I don't want to mix that with this broadcast. Èyí tí bàbá Aláàfin Adéyẹmí tí wọ́n sọ, tẹ́ ẹ báyìí tí ẹ lọ sórí paper ẹ lọ kà á. Ìtawà náà ti ń sọ tẹ́lẹ̀ kan nìyẹn pé that country is not going to work and don't expect it to work. And if you're thinking that these politicians, Mauritian Pella, tó ń sọ̀rọ̀ ní house, àwọn fẹ́ kí youth wà lára candidacy election, they're all fraudulent. And let me tell him precisely to take note pẹ̀lú àwọn tó wà ní agbègbè Ìsẹ́yìn lọ́hùn. Be very careful because you have been warned already. And that goes to all the politicians in Yoruba land. We don't tell anybody to go and attack you. We haven't tell anybody to kill you, and we don't have to do so. But tẹ́ bá gbé ìgbésẹ̀
tó di pé àwọn ọmọ wa pè wá wọ́n sọ fún wa pé bàbá Kóìkì ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ a máa mú orúkọ yín àmúlọ sí International Criminal Court. You want me to say something else? I'm not going to say that. You're dealing with an highly intelligent man. I lived with the British for 20 years and I understand how what we are doing plays out within the international community. And like I always say, awareness la máa kó wá bá yín, ìlú àti ijó òun la máa fi bá yín nínú ilé. So adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ ètò yẹn ní ọ̀sán yìí. Have a very good afternoon. Like I said, let me come back at 7 p.m. and join all the other media for what we call a town hall meeting. Adogon Alhaji Adisa Fatai body has not been released. Neither Alhaji Fatai body has not been released. Adúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń support our family wọn. There's a particular group or probably an individual that have also taken it on board to support the family as well. Thank you very much, Bashiru Mustafa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí broadcast. I can't mention all the names from Instagram to Twitter to MixLR. If anybody is asking any more question, like I said, there's no cause for alarm. We understand Igboho needs to be out, but it's not been served a 6-month death warrant. It's not been served a 6-month because the government of Benin think that is the needful thing to do. It's just to make sure that it goes under the international protocol, the international law, which Benin Republic is also arbitrary to. Ọmọ tán pè bẹ́ẹ̀ àwọn náà sign àwọn òfin kan lágbàáyé pé bí kankan bá ṣẹlẹ̀ because wọ́n mọ̀ kó máa ṣẹlẹ̀ ṣé Benin Republic mọ̀ kó máa ṣẹlẹ̀ ni wọ́n mọ̀. But because Nigerian government is bullying them, àwọn náà fẹ́ gbowó lórí ẹ̀ and all that, that is what has played out. But does not mean that the push is not happening in Benin Republic. Adúpẹ́ lọ́wọ́ àwọn tó wà on ground working very hard and tirelessly, and that goes to each and every one of us as well. And have a very good afternoon. My name is Olami Koiki, and the platform hasn't changed. It's KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. And this is the one that gave them concern all the time. Let's go. For the island of black, navy blue check. Jakamo. Just Igbo. One that you are confused. The love is too much. Jakamo. Let's go. She said,